báńkì ṣé báńkì yẹn ọ̀sá sí láàrin Olódó sí Iwo Road. kò sí mo rò pé báyọ̀ bí ó dàbí pé gbági ni. gbági ni bẹ́ẹ̀ ni sà. ó sì dá tó bá jẹ́ pé báńkì Olódó sí Iwo Road gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèfò owó ní báńkì láti Olódó sí Iwo Road ẹ ṣọ́ra o ibì kan ń bẹ lọ́nà Ìwó tí wọ́n ń gbé àwọn èèyàn lọ báyìí inú igbó kan ń bẹ ń bẹ alápatà èèyàn ni wọ́n ń ṣe nínú igbó yẹn ó burú débi pé ẹ má jẹ́ ń dẹ́rù bà yín alẹ́ la wà tẹ́ ẹ bá fẹ́ wọ Mikra láti Iwo Road sí ọ̀nà Lálú ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀nà Lálú pọn ẹ̀yin tẹ́ ń gbólódó ẹ̀yin tẹ́ ń gbé àná church tí ẹ bá rán èèyàn lọ ẹ má rán ọmọ kékeré lọ gbowó báńkì wá ní side ibẹ̀ yẹn àwọn mọ́tò kan wà tí wọ́n máa ń páàkì sọ́dà side báyìí ó ní nǹkan tó fi máa kan àwọn èèyàn lára tí wọ́n fi kó wọn sínú mọ́tò tí wọ́n kó wọn lọ sínú igbó yẹn bọ́n ṣe ń fọ̀kadà gbé èèyàn lọ bẹ̀ ni wọ́n fi mọ́tò gbé